It's the Table of Men live on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio and your state number one family radio station. We're broadcasting live from Wells Broadcasting House along Galafi Avenue, Oluyole, Estate Ibadan. I welcome you to the program, The Table of Men, for this week. Tabile Awonkuri, Bashin So, Lede Yoruba, Beno Lama So. Lady Oyibo, we communicate to you both in English language and, of course, in Yoruba language. As men, as fathers in the house, and of course with the mandate that has been given to us by nature and most importantly by God to be the head of the family, it is important for us at a time like this to, of course, chime in and share our thought on the abduction and the release, thankfully, of the children kidnapped in Orire local government area in Oyo State. Well, that conversation has gone above and beyond, but we can never get tired of talking about it. As of course, already again today, another information of another abduction of a principal, happened again in Kogi State just this afternoon during the ongoing National Examination Council NECO exam going on in a school in Kogi State. What is our own thought? Kini èrò ọkùnrin nípa àgbàjùlọ àwọn ọkùnrin tó wà lórí ètò yìí àti ẹ̀yin ọkùnrin tẹ́ ń gbọ́ wa nílé. What are your thoughts? Kini èrò yín? What can we do? Our chat or our conversation on the Table of Men today is not some form of rhetoric or repetition. Again, like I said, we cannot get tired of talking about this. It took 56 days of the teachers and, of course, the pupils and students to be in captivity. So why should we be talking about it in less than 7 days? There are different dimensions, different angles, but we want to talk about solutions. Ogbon logmo, lafin shogmo. Just the way our elders have said that in Yoruba language. Let's get your thoughts. Let's get your view. We would like to feel the pulse of the men on the table, and we would also like to get your view. Yeah, I fẹ́ láti gbọ́ èrò gbogbo àwọn ọkùnrin tó ń gbọ́ wa nílé. Kí ni way forward? Kí la máa ṣe tí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí kò tó ní fi ṣẹlẹ̀ mọ́? Mo mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà à ń náwó sí ìjọba pé ọwọ́ ìjọba náà ni, ṣùgbọ́n kí là wá fúnra ara wa kí la lè ṣe tí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ mọ́? That's our conversation on the Table of Men for today. My name is Ayo Emmanuel-Ojo. Welcome to the show. All right, eka bopada. Sorry, tabili awokore fotoni. Calls are already coming in, but we are going to pause on the calls. We are going to pause on the calls today. I have some of my friends and colleagues in the studio today. We are going to be sharing our thoughts on the kidnapping that happened, and most importantly, the release of the children in Orire local government area of Oyo State. Once again, jẹ́ ká fi àsìkò yìí sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìtúsílẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló ti lọ, too many prayers in different quarters in the state, but we're very grateful. However, níbi táwa ti ń dunnú ní pàápàá jùlọ láti abala bẹ̀yẹn ìdílé méjì àbí ìdílé mẹ́ta ní ká pé Mr. Oyedokun, the popular one, and of course èyí tí a tún ṣe gbọ́ láti ẹnu Mrs. Alamu tó jẹ́ principal ilé ẹ̀kọ́ àti àwọn ní àwọn aṣebi ń lo ojú wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà láti bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ tó jẹ́ kó fi tó wa létí pé wọ́n tún ṣekú pa ìkànnú àwọn olùkọ́ tó jọ wà níbẹ̀ yẹn. Wọ́n tẹ̀ ti ṣekú pa ìkan náà ní ọjọ́ tí kìíní ìṣẹ̀lẹ̀. Kí la máa ṣe lórílẹ̀-èdè Nàìjíríà láti rí pé kíní yóò ṣẹlẹ̀ mọ́ lórí tábìlì àwọn ọkùnrin? We talk about different issues. A máa ń sọ̀rọ̀ nípa ètò ìlera, ètò ìṣúná, family àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n
eléyìí tó ṣẹlẹ̀ yìí kò ṣeé ṣe, it's very impossible for us to overlook it completely and run away from that conversation on the table of men. With me in the studio today, I have one of my colleagues in the studio with me. The moment I introduce him already, you know. And I said to him that some of his views that he cannot share on his show, he can definitely share it on this show. Because he's not the presenter in this case. However, he's still a voice, so he's a professional. I believe he's going to, respond as professional as he can. And of course, that's Olugbe Emmanuel-Ojo. Ekushel. So, Akiyo Ogawa, Aku dédé àsìkò yìí, akí gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ń gbọ́ wa láti ìkànnì wa West Radio 89.3 FM. Ẹ jẹ́ á tún kí yín káàbọ̀ sórí ètò ìjókòó àwa ọkùnrin. So, ẹ máa bá wa ká lọ. Welcome to the show. Yes, sir. Okay, so let me introduce the second person. Ọ̀gbẹ́ni, kí la máa ń pè wọ́n yẹn? Ọ̀gbẹ́ni Akoni. Ọ̀gbẹ́ni Paul Akoni. Boni, how are you doing today? Maybe you want to speak in English. Yes, I will definitely speak. You're more comfortable there. Yes. Okay. How are you today, Paul? I'm doing fine. Thank you so much. You're welcome to the table of men. Yes. All right. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Olugbe Emmanuel-Ojo. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yin ṣe, iṣẹ́ àkó ìròyìn jọ. Ẹ̀yin náà wà lórí ìròyìn yìí, no doubt. Both lórí rédíò àti lórí móhùnmáwòrán Wells Television. In fact, lọ́jọ́ Friday, kémi tó gbọ́ pé wọ́n ti dá àwọn ọmọ ìsílẹ̀ orí Wells Television mo ti kọ́kọ́ rí. Torí mo ṣe kúrò níbi iṣẹ́ ó ti rẹ̀ mí gan, mo kàn délé mo lọ sùn. Nígbà tí màá jí, mo ti rí comment lọ pé kí ló ń ṣẹlẹ̀ mo wá rí lórí Wells Television. Let me get your own thoughts. Kí lè ro tiyín nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Màá bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé tí wọ́n wá sọ pé kí United Nations àti àwọn other international organization kan wá wo ọ̀rọ̀ yìí dáadáa. Gẹ́gẹ́ bí akóròyìn jọ, àwa náà ní opinion tiwa lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn ò mean pé opinion wa correct. Bí aráàlú náà ni làwa náà ṣe máa ń lo opinion, ṣùgbọ́n kí lè ro tiyín lórí ìjínigbé yìí àti ìtúsílẹ̀? Ẹ ṣeun. Lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ àkọ́kọ́ tí ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà fún ohun tí Ọlọ́run ṣe. Torí pé Ọlọ́run náà ló ní gbogbo ọpẹ́, ló ní gbogbo ògo. Torí pé bàbá ní ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ sì ní ìgbàgbọ́ wípé ṣé àwọn tí àwọn ajínigbé yìí tí wọ́n jí gbé lọ só sì ṣeé ṣe kí wọ́n padà wá. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan náà bá ìṣẹ̀lẹ̀ náà lọ àmọ́ ju gbogbo ẹ̀ náà lọ a sì tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni torí pé nínú gbogbo ká máa dúpẹ́ ni àwọn tó sì pọ̀ òun ló padà wá bá wa. Jẹ́ kí n wá lọ sórí ìbéèrè tẹ́ bí mi ní sàn-án bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ jáde tí wọ́n sì ní àwọn fẹ́ kí àwọn àjọ UN pé kí wọ́n wá dá sí ọ̀rọ̀ náà. Nígbà tẹ́mi gbọ́ ohun tí gómìnà sọ, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn awuyewuye lọ́tún awuyewuye lósì ló ti ń jáde lórí ẹ̀, kódà àti ẹ̀ rí wípé ìkan lára àwọn sẹ́nítọ̀ wa náà wọ́n dìde láti takò ọ̀rọ̀ yẹn wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dàbí gígùn ẹ má bínú fún bí mo ṣe lo ọ̀rọ̀ yìí o, pé ó dàbí kí èèyàn kàn wò sùnsùnsùn kó sì mú èso kó fẹ́ fi gún bánà orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ò ní pé láti yẹpẹrẹ Nàìjíríà nígbà tá a bá ń sọ wípé káwọn kan kí wọ́n tó wá máa bá wa dá sí i lásìkò tó yẹ ká máa kí àwọn ológun wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwòye tèmi, nítorí pé nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ gómìnà náà mo gbé sí ẹ̀gbẹ́ ara wọn, mo wò wípé ohun tí gómìnà sọ èmi ò fẹ́ rí ohun tó burú ń bẹ̀. Torí pé nínú ọ̀rọ̀ gómìnà wọ́n ní àwọn nǹkan kan bẹ tó ṣe pé ó ṣókùnkùn nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n yìí sọ pé kinní kan ló mẹsẹ̀ kinní kan tọ̀ lórí àpáta.
ọ̀rọ̀ ẹ bó ti ṣe rí bẹ́ẹ̀ tó rújú tó sí àwa ọmọ tá a jẹ́ Nàìjíríà àwọn kan ń bẹ tó ṣe wípé ọ̀rọ̀ yẹn sì tún yé wọn ṣùgbọ́n wọ́n sọ wípé àìgbọ́ kinní kan lẹ́nu abọ́ rẹ̀ now láti wá ojútùú sóhun tó ń ṣẹlẹ̀ yìí àti láti mọ̀ jẹ́ kí irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́ torí pé a kíyèsí wípé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ogun ìjínigbé wọ́n ń gbé ní gbowó àwọn kan wọ́n ń bẹ nídìí ọ̀rọ̀ yìí tí ò bá sí pé àwọn kan wọ́n ń fún wọn ní ìmúlọ́kànlé wípé ẹ mọ̀ nìṣó à ń bẹ lẹ́yìn yín o irú àwọn kan yóò ní mọ́ ṣẹlẹ̀ torí pé a tiẹ̀ ti gbọ́ lẹ́nu ààrẹ orílẹ̀-èdè yìí rí wípé tí wọ́n bá jíyàn gbé ní orílẹ̀-èdè kan láàrin wákàtí 24 tí wọ́n bá fi lè provide irú ẹni tí ó jírú ẹni bẹ́ẹ̀ gbé and then kí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ ó ní láti jẹ́ wípé àwọn kan wọ́n mọ̀ sí ni á dẹ̀ rí wípé kí wọ́n dẹ̀ jíyàn gbé lọ for like 56 days kó tó di wípé wọ́n rí wọn gbà sílẹ̀ a dẹ̀ ń gbọ́ wọ́n wà ń bí báyìí wọ́n wà lọ́nà báyìí wọ́n ṣe gbá wọ́n ṣàwo nígbà tá a bá dẹ̀ tún wọn a tún wá rí àwọn fọ́nrán àwọn ajínigbé yẹn wọ́n tún wá mọ̀ fi fọ́nrán wọn hàn nílùú tó ní ọba tó níjòyè ó ní láti jẹ́ wípé àwọn kan ni wọ́n ń ṣe agbátẹrù àwọn nǹkan yìí tá a bá sì sọ pé Nàìjíríà yìí a fẹ́ gba òmìnira gẹ́gẹ́ bá a ṣe ń sọ pé orílẹ̀-èdè olómìnira ni wá ó ní láti jẹ́ wípé ní àwọn abala ètò ààbò ìdánilójú yẹ kó wà fún ẹ̀mí wa kò sẹ́ni tó lè sọ pé òun rìn ní ìsìn òun kọjá lọ nínú ìgboro ìdánilójú wà ààbò fún òun lẹ́yìn wípé kí gbogbo wa ká mọ̀ ojú Ọlọ́run bẹ́ẹ̀ bá ti fẹ́ jáde nínú ilé rẹ̀ láàárọ̀ báyìí ó bá ti kọ́ Olúwa ni olùṣọ́ àgùntàn mi o kóun náà sì máa ṣe kí ni kó máa wọ̀tún kó máa wòsì kó máa wo wájú torí pé inú fu àyàfu òun la fi ń rìn gómìnà wa sọ̀rọ̀ ó ní ẹ jẹ́ pé àwọn tí a tún kíyèsí wípé wọ́n lè bá wa tanná sídìí ọ̀rọ̀ yìí bí èèyàn ò bá lè gbára ẹ̀ èèyàn máa ń ṣàtọ̀ ẹni tó bá lè gbà yàn ni a ti gbìyànjú ara wa a rí wípé ó dàbí wípé àti ní agbára yẹn tó tá a bá ní agbára yẹn tó ni wọ́n nílò tó yọ ọjọ́ tán lóye wọ́n nílò tó bẹ́ẹ̀ and then mi rò wípé ààyè wà fún wọn láti ẹ̀ ti pa ẹnikẹ́ni nínú wọn wọ́n ń pa wọ́n tún fi wá hàn wọ́n tún fi wọ́n tún fi hàn wá ojú tí ò dá èyí tí ò dá olóko méjì kò dá ni nígbà gómìnà sì wá sọ̀rọ̀ yìí èmi ti rò wípé ohun táwọn èèyàn mọ̀ sọ ni pé a nílò ìrànlọ́wọ́ lóòótọ́ o ṣùgbọ́n bá mi lọ́mọ ṣe sórí ìbéèrè tí wọ́n ń jẹ lọ́kàn tèmi nìyí wípé tí èsì pé ìjò ó lọ́wọ́ nù nígbà sọ wípé a fẹ́ pe àwọn kan láti wá bá wa tanná sídìí ọ̀rọ̀ yìí tẹ́ ní rárá o kó mọ̀ rí bẹ́ẹ̀ o bá a ṣe ń bá a lọ yìí náà ní ká máa bá a lọ o. ṣùgbọ́n sẹ́yìn ò lérò pé bóyá èrò tiwọn ni pé tí gómìnà bá bí gómìnà ṣùpọ̀ wọ́n rẹ̀ tó bá wá ó máa dàbí pé aláìmọ̀ọ́ṣe ni wọ́n ẹ jẹ́ fún yín lápẹẹrẹ bóyá ọmọ kan ń sìn school uniform ẹ ti ya òbí ọ̀rẹ́ ẹ̀ wá sọ fún ó wá sọ fún òbí ọ̀rẹ́ pé mọ́mí ọ̀rẹ́ mi ẹ ra uniform fún mi ẹ mọ̀ bí ọmọdé kí ìyẹn wá bá àwọn òbí ẹ̀ pé mo fẹ́ ra uniform fún ọmọ yín lóòótọ́ aṣọ ọmọ wọn ti ya o ṣùgbọ́n wọ́n ní ara ẹ má wọ́rí o àwa tá a bímọ ṣáà mọ̀ pé a ra uniform fún mo ń lo analogy yẹn ṣé kò ní í dàbí lójú bí àwọn aláṣẹ wa tán sọ pé kò rí bẹ́ẹ̀ irú Adams Oshiomhole àtàwọn tó fọwọ́ sí pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣé lójú tiwọn ẹ̀yin ò lérò pé èrò tiwọn ni pé tí United Nations bá ti wá ṣe báwọn ológun wa àti DSS àti gbogbo wọn ló kó wọn jáde àwa a lè ṣe náà nìyẹn ṣé kò ní dàbí pé wọn ò mọ̀ ṣe. ẹ ṣeun sá oníkálukú náà ni ó lẹ́tọ̀ọ́ sí bó ṣe lè ronú ẹ rí wípé láyé yìí ohun tí ń mú wa ká yàtọ̀ òun náà ni ọ̀nà tá à ń gbà ro nǹkan now ọ̀nà tí èmi lè sọ wípé ohun tí wọ́n rò rèé tàbí ohun tí wọ́n ò rò rèé torí pé mi ò dénú wọn ṣùgbọ́n ẹ jẹ́ ká da ọ̀rọ̀ yìí sílẹ̀ ká tún ṣà kí gbogbo wa ká wò ó ní abẹnipa àwọn èèyàn burúkú yìí a kí ààrẹ a kí ikọ̀ àwọn ológun wa pátá wọ́n ṣe gudugudu méje wọ́n ṣe yàyà mẹ́fà
a kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kódà gbogbo èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ó lọ̀rọ̀ ẹ̀ kàn, àjọ ń kíra wa ni, torí ẹlòmíì ó lọ́nú àwẹ̀, ẹlòmíì lọ́nú bíríbírí, ẹni tí ò lẹ́fún àwẹ̀ tí ò lọ́ bíríbírí, kò sí ẹni tí òtútù àbí amọ̀ òmù, ìjókòó àwọn ọkùnrin la wà yìí, kò sí ẹni tí ó ní ọmọ tí òtútù ò ní máa mú, pàápàá nígbà tí òjò bá ń rọ̀, nígbà tí òòrùn bá ń ràn, ìgbà míì èèyàn máa wò wípé kí làwọn ọmọ gan jẹ nínú igbó, ẹ̀fọn ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ míì bẹ tó ṣe wípé ìgbà míì wọn ò fẹ́ ṣe gbọ̀nsẹ̀, ta ní ràn wọ́n lọ́wọ́, àwọn ọmọ kéékèèké bí wọ́n bá fẹ́ jẹun, ọmọ míì bẹ tó ṣe wípé àti jẹun rẹ̀ wọ́n ń gbé sí lẹ́nu ni. Ṣé àwọn ọ̀dájú ẹ̀dá yìí ni ó jókòó ni ó sọ pé òun fẹ́ máa fi di ọmọ? Gbogbo èèyàn pátápátá nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ó ní a ní ìmọ̀lára tára sì ń ta wá, a kí gbogbo èèyàn pàwátá. Now gẹ́gẹ́ bí ìbéèrè tẹ wá béèrè pé ní èrò ọkàn wọn ṣé wọ́n rò báyìí, ṣé wọ́n, èmi ò tiẹ̀ rò wípé ó yẹ kí wọ́n rò bẹ́ẹ̀, torí pé ẹ dákun ẹja sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Lóòótọ́ Ọlọ́run fún wa lélẹ̀ ìṣe, Ọlọ́run fún wa láwọn míì ṣe, àwọn míì bẹ tó ṣe pé a kùnà lórí rẹ̀, àmọ́ ẹ̀mí tí ìjẹ́ á sọ wípé a ti dáńtọ́ nígbà tá a ti dáńtọ́. Èmi tó wá farabalẹ̀ mo gbọ́rọ̀ gómìnà dáadáa, gómìnà ò sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí èrò tèmi o, láti fi tàbùkù orílẹ̀-èdè Nàìjíríà pé a máa ṣe. Ó ní nítorí wípé àwọn ò fẹ́ kírú ìṣẹ̀lẹ̀ báyìí kó tún wáyé mọ́, wípé bá a bá sì gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, torí pé ní Nàìjíríà yìí a ní àṣà kan, àṣà tá a sì ní ó ní wípé ká máa daṣọ bo nǹkan tí ò dáa. Èmi fẹ́ wòye wípé látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ní wọ́n rí àwọn kan kó o, wọ́n ti pa àwọn kan o lára àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí o. Èmi rò wípé ní ìlú tó ní ọba tó níjọ, gbogbo wa náà la rí fọ́nrán yẹn níbi àti rí tí wọ́n ti dúnbù arákùnrin mathematics teacher yìí, tí wọ́n dúnbù rẹ̀, ẹ sì sọ wípé ẹ ti rí wọn kó àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí. Mo rò wípé ìdájọ́ yẹ kó ti wáyé. Bye. Ejen Wasodo, Paul Akoni, let me get your thought. You're a father yourself. When you heard about this abduction and, of course, the release, I'd like to have your thoughts. How did you feel upon the abduction and then the release? How did that make you feel? Oh, thank you. Thank you so much. Actually, on the day of the release of this children, these abducted children and the teachers, I had a dual feeling at that point. One, the first feeling was happiness that at least we have victory bringing these children back to their parents and their families. The other side of me went far deep into those that were not fortunate to return. And I looked at it. This can be anybody. This could have been anybody. Also, I remember on that fateful day that these children were abducted here in Orire, in Oyo State, I think there was also a kidnap event that happened somewhere in Borno State, if I'm not mistaken, on that same day. But we heard nothing about them till now. If they've been released, no one knows the fate of those that have been kidnapped, that were kidnapped on that day. The whole world, the whole picture was about the Orire incidents, probably because the governor of the state didn't let it lie low, and the people of Oyo State stood up on this particular matter. But that was the feeling, and the nostalgia still took some time to, for me to get the relief of that nostalgia was a bit much for me, because I was like, okay, we've gotten 46 of them, if I'm not mistaken, was released. How about those that were not even on record? How about the mathematics teacher that was beheaded? How about the other one that was killed in? I mean, even in Borno, because I know that from the Chibok experience, the Baroti Dada,
We still have some of them that are still in captivity up until Leah Shoaibu is still in captivity up until now. But this evening, Agbero in Kokwe, our Senate want to approve 50 million naira donation today to the families of 5 Nigerians who lost their lives during the rescue operation. The resolution followed the proposal by the Senate President, Godswill Akpabio. The Senate unanimously endorsed each of the bereaved family will receive 10 million naira. So 5 of them. The family of Oyedokun, the 50 million, I beg your pardon, for the 5 of them. The family of Oyedokun, the other man, principal Jeka Money, Shejetani, Dikin, then Okpa teacher kon, ni ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ gangan ṣẹlẹ̀. Ó dà pé sójà kan, ó dà pé àmọ̀tẹ́kùn kan náà. Mi mọ̀ bó ṣe get pẹ̀lú márùn yẹn, but I'm coming to solution. Lẹ́nu ìgbà tí wọ́n tú wọn sílẹ̀ yìí, mọ̀ pé ńgbà tí fọ́nrán jáde síta, màmá yẹn béèrè mọ́tò ẹ̀, àwọn èèyàn tún sọ yẹn di, which I don't think is an issue, because téèyàn bá ń go through trauma, oríṣiríṣi nǹkan ló máa wá sí ẹ lórí and all of that. Àti gbọ́ pé Senator Sharafadeen Ali pé wọ́n ti fún màmá yìí ní mọ́tò. Ẹ jẹ́ mọ èrò tiyín sí àwọn gift yìí. Ṣé solution ni? Ṣé gift yìí ṣe ojú wo lẹ́yìn fi wò ṣó proper? Àbí ká gbogbo àwọn olóṣèlú jọ jókòó lọ́wọ́ yìí? Even àwọn Senate sọ pé 50 million àbí 10 million for each. Unfortunately 10 million ò lè mú ẹni tó ti lọ padà wá mọ́. Ó ti lọ ń tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n family abẹ́rẹ́ sí kí a máa carry pain nìyẹn. Ṣùgbọ́n nǹkan kan ló mo fi ìpọ́n máa dùn àwọn ẹbí yìí tó bá tún gbọ́ lọ́la pé irú kíní ìtú ṣẹlẹ̀ ń bì kan. A tún mú pain nígbà tí wọ́n yẹ a tún mú padà wá. Kí ni solution? Ṣé àwọn kíní yìí lè tán wàhálà tó wà lẹ́yìn? Ẹ jẹ́ ń gbọ́ èrò tí. Ẹ ṣeun sà. Lákọ̀ọ́kọ́ ná nígbà tí a rí fọ́nrán kan lẹ́yìn ìgbà tí wọ́n lọ gba àwọn èèyàn yìí sílẹ̀, mama principal Mrs. Alamu gba àwọn ibẹ̀ ni mama ti sọ̀rọ̀. Is my husband fine? What about my car? So bí mama yẹn ṣe sọ̀rọ̀ nípa ọkọ̀ wọn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wò wípé ṣé ọ̀rọ̀ mọ́tò ló yẹ kí màmá yìí ajá tó lọ lé ẹkùn tó ṣe kinní kan bọ̀ ni kò tiẹ̀ yẹ kí màmá yìí ó sọ̀rọ̀. Ṣùgbọ́n nínú fọ́nrán míì tí àwọn oníròyìn tí wọ́n ṣe fún màmá lẹ́yìn ìgbà tí wọ́n kó wọn tí wọ́n ti tọ́jú wọn wípé ẹ béèrè mọ́tò yín, ibẹ̀ màmá ti wá sọ èrò ọkàn wọn, torí pé màmá yẹn náà wọ́n sọ èrò ọkàn wọn. Wọ́n ní lóòótọ́ àwọn kan mọ̀ wípé ńgbà tí wọ́n ń gbé àwọn lọ mọ́tò àwọn èèyàn mọ́tò màmá ò ní wọ́n fi kó wọn kúrò níbi tí wọ́n ti jí wọn gbé, tí wọ́n fi gbé wọn débi ojú igbó yẹn, pé ńgbà tí wọ́n dẹ̀ gbé àwọn débẹ̀ wọ́n kó àwọn kúrò nínú mọ́tò yẹn, wọ́n kó àwọn lọ. So màmá wa expect wípé báwọn ṣe ń bọ̀ padà bóyá wọ́n ti gbé mọ́tò àwọn ka ibi bẹ̀ o, pé kí wọ́n bá wọn gbé, torí àwọn tó wá rí fọ́nrán kan pé wọ́n ti dáná sun mọ́tò àwọn ò fẹ́ believe pé ok o mọ́tò àwọn dà ṣé lóòótọ́ wọ́n dáná sun ni o àbòsí wà níbi tí wọ́n gbé sí gbà wọ́n gbà wọn káwọn jọ máa gbé lọ. But ẹ wá béèrè wípé àwọn ẹ̀bùn ó ti bẹ̀rẹ̀ sí jáde lọ́tún lọ́sì, sọ́nà àbáyọ nìyẹn. Èmi ò rí bí ọ̀nà àbáyọ. Lóòótọ́ ká kí ìjọba fún ìgbésẹ̀ èyí tí wọ́n gbé láti rí i wípé àwọn èèyàn yìí bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti ní àwọn ìdojúkọ yìí, á tún jẹ́ ọ̀nà láti ti mú inú wọn dùn, láti ti mú wọn padà bọ̀ sípò. And then àwọn tí wọ́n ti sọ èèyàn wọn nù láti ti fún wọn lówó, ṣùgbọ́n nínú gbogbo owó kò tó ẹ̀mí. Lóòótọ́ ó lè jẹ́ relief fún wọn o wípé a dúpẹ́ lọ́wọ́ ìjọba o, ṣùgbọ́n tí a bá ní ká wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ má bínú o pé mo tún fẹ́ padà sórí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé gbogbo nǹkan lórílẹ̀‐èdè yìí ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń fi ọ̀rọ̀ òṣèlú ṣe. bá a bá ní àwò dáadáa ṣe mọ̀ ó dàbí ìgbà míì ká mọ̀ gégi lórí ká mọ̀ gé lórí, tí òjò bá tún rọ̀ sírú igi bẹ́ẹ̀ yóò tún sọ. Àwọn ẹlòmíì gan tiẹ̀ tún lè máa lò ó pé
ṣe bí kinní yìí kí wọ́n mọ jíyàn gbé yìí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni ṣùgbọ́n gbà wọ́n ti rí i pé báwọn bá jíyàn gbé báwọn bá ti béèrè fún ransom o wọ́n á fún àwọn o ó di pé wọ́n fẹ́ sọ di bíi business tó bá tún yá àwọn kan tún lè rò wípé ẹja máa tún jí ara wa gbé tá a bá gbéra wa tá a bá lọ ṣe kinní tó bá tún yá o ìjọba ó tún wá compensate wa wọ́n ó tún fún wa ní nǹkan bábá kò sí nǹkan tí a lè ṣe nínú ṣebí Nàìjíríà láti rá àwọn bandits tí wọ́n sọ wípé àwọn tí wọ́n jíyàn gbé tí wọ́n ní káwọn èèyàn máa fi àkáǹtì wọn síta tí wọ́n sì ń fi àkáǹtì wọn síta láti máa gbowó lọ́wọ́ bandit ṣe Nàìjíríà láwà so èmi rí bíi wípé n tí wọ́n ṣe dà o ṣùgbọ́n kì í ṣe ọ̀nà àbáyọ. Paul Akoni, let me get your thought. What do you think is the solution eventually to this kidnapping? Like I said earlier, the Punch reports again that today gunmen abduct a principal, 4 students sitting for NECO in Kogi. One published story in 10-11 a.m. Laroy. Not published yet. The Kogi State Command has confirmed the abduction of a school principal, 1 NECO Haddock staff member, 4 students writing the ongoing NECO examination at the government secondary school in Odo Ekina, in the Ekina local government area of the state in Kogi State. The incident occurred on Tuesday in Elano, not even today, at about 5:25 p.m. when the school came under attack while students were writing the exam. What is the solution? What do you think is the solution? Oh, thank you once again. Well, I think, let's first, like my colleague has said, let's appreciate the government for how far they've gone on this kidnapping matter. But I think where we lack this will is our National Orientation Agency. I keep asking myself that question. What is the National Orientation Agency doing? I remember growing up, way back then on NTA 2 Channel 5 in Lagos, and where you would, in like under 30 minutes, within an hour, you get a message or a pop-up on TV. It will just tell you, it's a message of love, teaching us to love each other, learn to live, accommodate each other, and the rest. But in recent time, it has become something that seems alien to us now. You hardly see it. You hardly see it. That's if you even see it. We don't preach love anymore. And this is the first thing I expect the government to do for the people. Bring up programs, promote programs that will encourage us to know that truly we are humans and we must love ourselves. What we are lacking in this nation is love. Humanity. Humanity. No level of humanity. Yes. I think that one little about Dasi 0916-893-1000 0916-893-1000 Tabi 0915-3334-893. Kilo èrò bàbá nínú ilé lórí ọ̀rọ̀ yìí ìjọba àwa náà lè fún ìjọba nímọ̀ràn. Àwa náà lè fún ìjọba nímọ̀ràn. Ó máa ń dà kí wọ́n ń gbọ́ ṣùgbọ́n èmi fi dá yín lójú kan máa ń gbọ́ bọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn rò bí àwọn ń gbọ́ ṣùgbọ́n wọ́n máa ń gbọ́. Olúgbèmí gan Mọ́tòṣọ́, you're a father. There's a call on the line. Okay. Ẹ jẹ́ àmú. Hello. Hello ma, ẹ kúrọ̀ lẹ́ o. Yes ma, ẹ ti wọlé o. Ẹ jẹ́ agbọ́ ìròyìn. Hello. Àgbàdo mo dúpẹ́ adúpẹ́ pé wọ́n bá rẹ́ lórí àwọn ọmọ yẹn gbà padà. Olúwa ṣeun. Ẹ wá rí ìlú yìí, ó dàbí pé àmọ́ olóòótọ́ ọ̀rọ̀ kò kì í lẹ́rí níbi yìí. Ó dá gẹ́gẹ́ bí ìjọba lè sọ yìí pé kán wádìí nǹkan yẹn, kán wádìí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn gangan. So that ìmí ò tún lè ní ṣẹlẹ̀ mọ́ nígbà yìí. So tọ́gbọ́n yìí sọ pé kán wádìí yẹn bí ojú orí nǹkan tó burú bẹ́ẹ̀ o, kí ni iná bá fi ṣẹlẹ̀ mọ́ gbà. Tó gba àwọn tọ́lẹ̀ sí pé kán mọ̀ wádìí. Bí àwọn ọmọlẹ́gbọ̀n kán mọ̀ wádìí àjò mi. Okay. So ọlọ́ọ̀bá wa sí yìí ṣe. Àmì o, ẹ ṣeun gan tẹ́ pé wá. Gẹ́gẹ́ bí òbí, ipa wo ni kíní máa ní lórí education? Gbogbo ala fẹ́ káwọn ọmọ wa kà, àwa náà kà níwọ̀n bá táwọn òbí wa lágbára láti kà. Ṣùgbọ́n wọ́n ní ìyà tó jẹ mí ò gbọ́dọ̀ jẹ àwọn ọmọ mi.
dọ́pọ̀lọpọ̀ nígbà táwọn ń dàgbà àwọn òbí tán lágbára àti kà púpọ̀ wọ́n ní ìyà tó jẹ mí ò gbọdọ̀ jà àwọn ọmọ mi sí wọ́n á ṣe é débi pé bí táwọn bá stop secondary ọmọ àwọn gbọdọ̀ kà jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n nígbà táwọn ẹ̀ ń sìn wọ́n ti ń jọ ọmọ gbé ní school ṣé ìyà tó jẹ mí ò gbọdọ̀ jà àwọn ọmọ mi ṣọ́rọ̀ yẹn ṣì máa wáyé ní ètò ìṣẹ̀lẹ̀ lórí rẹ̀ ó affect private school kan so it's not just government school ìyẹn ti hàn pé ẹ̀mọ̀ pẹ́ lómi àṣà pé ọlọ́run ṣe èmi kókó rán ọmọ tèmi lọ government school tẹ̀ló gbogbo wa lọ́wọ́ báyìí we need to start praying ipa wo ló máa ní lórí education gẹ́gẹ́ bí òbí. ẹ ṣeun ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí dáhùn báyìí ká bẹ̀rẹ̀ látòrí àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí màmá yìí gan nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò tí wọ́n béèrè pẹ̀lú àwọn ìrírí èyí tó ti ní mò ń wo màmá yìí látijọ́ yìí bí wọ́n ṣe ń nígbà tí màmá yẹn wà nínú àhámọ́ ẹ ti rí bí wípé màmá yìí ó jẹ́ nìkan bí abiyamọ tẹ́ bá rí nínú ìsọ̀rọ̀ rẹ̀ náà ṣùgbọ́n nítorí ìrírí tí màmá yìí ti là kọjá nígbà tí wọ́n bí màmá yìí tó padà dé wípé pẹ̀lú ìrírí tẹ́ ti wá nìyí o ṣé báwo ni iṣẹ́ olùkọ́ yín o ṣé ẹ lè padà láti lọ́ mọ́ ṣiṣẹ́ yẹn o màmá yẹn kọ́kọ́ rẹ́rìn kò mọ irú ìdáhùn tó fẹ́ dáhùn ṣùgbọ́n nígbà tí màmá yẹn wà dáhùn tí ó parí ọ̀rọ̀ màmá ní ọlọ́run kú ṣeun ohun tí ń lọ bóyá bíi ó ti lò 28 years ọdún mẹ́rin náà ló kù so but for now àti wípé ibi tó ń tiẹ̀ ti ń wá ó jìnnà òun ò fẹ́ sinmi ẹ rí wípé màmá yẹn kí ni mo fàyọ́ bẹ́ẹ̀ màmá yẹn ti wà discouraged even kí èmi àtàwọn kan jọ ń sọ̀rọ̀ ó ní bóun bá jẹ́ ọmọ màmá yìí tó bá lóun fẹ́ lọ owó ò ní jẹ́ kó lọ ọba fa wàhálà now àwa bọ́ sórí àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé wípé ṣé àwọn òbí àwọn ọmọ yẹn gan wọn ò fẹ́ lè sọ wípé kí wọ́n lọ sí school òǹkàlùkù bẹ̀rẹ̀ sí ní rò lọ́kàn ara rẹ̀ pé bó bá jẹ́ mi náà màá kọ́kọ́ ní ọmọ mi kọ́kọ́ jókòó sínú ilé o so gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ wá béèrè yẹn ìjọba wa la máa bẹ̀ o torí pé tí ò bá ti sí ìdánilójú ààbò fún ẹ̀kọ́ gẹ́gẹ́ bí òbí ẹ̀rù ó mọ bàyàn torí pé ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ó kọjá ohun tí òbí lè ṣe mi ò lè tẹ̀lé ọmọ mi lọ sí iléèwé nsìn kí n sọ pé mo fẹ́ jókòó tí o látàárọ̀ títí tí ó fi jáde níléèwé nígbà tọ́mọ bá ti lọ síléèwé tí wọ́n fi padà dé abẹ́ ìjọba ni wọ́n wà ìjọba ló ní ẹ̀tọ́ láti wá ọ̀nà kí ààbò kó wà lórí wọn ó ní a fi ń padà sórí ọ̀rọ̀ tí gómìnà sọ yìí ó ṣe pàtàkì ẹ jẹ́ àtẹnáwádìí ọ̀rọ̀ yìí ká mọ bí tí ejò ti lọ́wọ́ nù ká mọ ohun tí ń ṣẹlẹ̀ gangan lórílẹ̀‐èdè náà ká mọ́ fọ̀rọ̀ yìí sí ọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí so gẹ́gẹ́ bí òbí kò sí o òbí tí kò ní máa wò wípé lóòótọ́ ọlọ́run à ń bẹ̀ yín o ṣùgbọ́n ìjọba wa ẹ dákun gẹ́gẹ́ bí abiyamọ náà sáà làwọn náà iṣẹ́ tó pọ̀ ọwọ́ ìjọba ló wà. 0916-893-1000 0915-3334-893 ojú wo lẹ́yìn fi ń wọ ẹ̀kọ́ báyìí ọ̀rọ̀ NYSC lẹ́njọ́ mẹ́ta ènìyàn náà wáyé but before now làwọn òbí ò ti fẹ́ káwọn ọmọ wọn lọ ṣe NYSC níbi tó bá jìnnà ìfàyíngbà tèmi ti ń serve làwọn òbí gan ò tiẹ̀ ti fẹ́ pé káwọn ọmọ wọn lọ serve níbi tí ò bá ti ń ṣe bóyá ìpínlẹ̀ tí ó jìnnà síbi tó wà not to talk of now. Paul Akoni, let me get your thought. What's your view of safety and education now? I wanted to personalize it a bit. When your children are going to school in the morning, how do you feel since this particular incident? Thank you so much once again. Well, since this incident had become rampant, I can tell you the fear in my mind has been second to none. And I know this must also be what many other parents experience on a daily basis. You send your children to school in the morning and you have to still pray extra. God, help me see them through. Bring them safe back home. Why? All because the system is failing everyone. All because the government, some people in power are not doing what is necessary to be done. Well, back to your question.
if I was to advise this government also, I would like the government to consider the porousness of our borders, the influx of foreigners into our community is alarming. There was a time not too long ago, I happened to hop on a bike, and I had a conversation with the rider. I just asked them, what's your name? And so he couldn't speak fluently. Yeah. So I asked him, which state are you from? He said he was from Benue, but he couldn't speak properly. But he said he lived, so I think he said he lived in Sokoto, but it was from his family. If you are from Benue, you'll be able to speak Pidgin at least. He couldn't even, so he said he grew up in Sokoto. So I was not like, now, let's assume this one commits a crime. Where am I going to check out this person from? He said he's from Benue, but he grew up in Sokoto. To dual identity in this same nation. And yet, you have their influx. There was a time, I think 3 weeks now, I was somewhere around Dugbe, and there was this truckload of these people coming into this our environment, Ibadan. And I was like, who are these? Where are they coming from? Who placed the check on these people? You know, to buttress what Paul Akon is, currently on, mo gbé ọ̀kadà ń gbà kan. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí máa gbé àwọn tí ò ń ṣe ọmọ Yorùbá bíi tiwa, mo máa ń fẹ́ start conversation. I realized that he could not speak English. He could not speak Pidgin. Èdè mi wo mo tún gbọ́ wa. You be this one. So, but usually, tí ma ti rí wọn bẹ́ẹ̀, màá bẹ̀rẹ̀ where are you from? So, màá máa dárúkọ àwọn ìpínlẹ̀ yẹn. Mo ṣàwọn pé tí n bá dé, màá máa dá state and capital. Tí n bá dé ọ̀dọ̀ tiẹ̀, wàá sọ pé ibẹ̀ ló ti wá. And usually it's always correct. Eléyìí mo wá bèrè lọ́wọ́ ẹ̀ lójú ọ̀nà. Bí ibo ló ti wá, ó lóun wá láti Sudan. I said, where are you from? He said, I be Sudan. I be Sudan. Mi ìdí ó gbé mi débi tí mò ń lọ. Almost 8 countries. I could not even be asking. Do you show passport here that to fi wọlé? So that's really not my concern. But insecurity was already a thing, and you are from Sudan. I'm not saying all Sudanese are like this, but you are doing Okada here. To bá dá wàhálà lẹ̀, bó o náà ṣe fẹ́ trace ẹ̀, ṣé irú bọ̀bọ̀ yẹn ní ìwé lọ́wọ́? Lọ́pọ̀lọpọ̀ láìpẹ́ iná ń fi yé wa pé Nàìjíríà deport yẹ àwọn kan báyìí. Àwọn Nàìjíríà ṣé Nàìjíríà máa ń deport àwọn èèyàn? Nàìjíríà náà ń deport, ṣùgbọ́n irú àwọn yẹn ta ló ń deport wọn? Is that not why ta fi nírú issues ta ní society wa? Let me give you the full names. Àwọn tí Senate ní wọ́n máa gba 13 million naira. Mr. Michael-Oyedeokun, mathematics teacher, and then Mr. John Olaleye, the pastor, top in Deakin, and then Lieutenant F.A. Isaac, tó ṣẹ̀dé láti Defence Academy, to lead the squad yellow of the Nigerian Police Force, and then Private Silas Musa of the 81 Battalion, also of the Nigerian Army, and Sergeant Abena John Jeremy of the Nigerian Police Force. Amara Arunye, Noma Agba, 10 million naira. But let's talk about trauma. Trauma. Bashing wind down. We have just about 3 more minutes to go. Báwo ni ẹ lérò pé àwọn people ṣe lè get back sí society? Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ kan gbà tí mo kéré. A ní ìjàmbá ọkọ̀ kan níwájú University of Ibadan. Mo kéré gan. Ṣùgbọ́n mo ti gba wájú UI kọjá lónìí. Kò sọ́jọ́ tí mo gbàbẹ̀ tí mi ní rántí. Bí láàrin bí ọdún 6 sísìn ní ẹ̀rù ohun tó ń bà mí mọ́ tí n bá gbàbẹ̀ yẹn. So I just imagine àwọn ọmọdé kínníkínní yìí lè ṣe fún wọn. Ẹ jẹ́ n gbọ́ ẹ̀rù tí. Tá a bá ní ká sọ tàwọn ọmọdé yẹn, mo rò wípé ó ṣeé ṣe torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn tá a bá ní ká wò náà wọ́n lè má tí ní òye púpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ làwọn lọ ṣe. ẹ rí i pé nígbà táwọn ọmọ mi dé ọkàn rẹ́rìn náà ni kò tí ì fẹ́ yé wọn dáadáa.
but àwọn tí wọ́n ti dàgbà ń bẹ̀ àwọn olùkọ́ wọn àtàwọn ọmọ kọ̀ọ̀kan náà tí wọ́n jẹ́ bí akẹ́kọ̀ọ́ tí wọ́n ti dàgbà gẹ́gẹ́ bí ó ti ẹ̀dá bẹ́yẹn èmi àti èèyàn mi Mr. Akọni òun náà lájọ ń sọ lánàá wípé àwọn èèyàn yìí wọ́n nílò láti bóyá láti àsìkò ikọ́ ni wọ́n ń dé wọn mọ́nú ilé o mọ́ mú wọn jáde. ṣùgbọ́n mímú jáde ẹ̀ ṣó tún ní máa dá ẹ̀rù sílẹ̀. no láti tún jẹ́ kí wọ́n tún mix máwọn èèyàn kí wọ́n tún rí live wọ́n lè mú wọn travel láti ibì kan lọ síbì kan. ṣáwọn èèyàn ò ní stigmatize wọn torí àbàjẹ́ stigmatization Nàìjíríà o a máa bẹ̀rẹ̀ sí ń pè àwọn èèyàn lórúkọ mi ìfẹ́ dáwọn orúkọ kọ̀ọ̀kan táwọn èèyàn máa fi búyàn ẹni tó ti la nǹkan kan kọjá ṣé ni bí irú kí màmá Àlàmú yẹn kọ́ máa rìn títì gbogbo èèyàn lè dá ojúlé bàbá yẹn báyìí ìyẹn náà ó tún lè cause a level of fear and trauma wọ́n lè má fẹ́ jáde ńlé pé ìbéèrè á pọ̀ oníròyìn ti bò wọ́n bá iṣẹ́ tiwa ni ẹ má bínú àwọn gbọ́dọ̀ ṣe àmọ́ I'm just looking at the bigger picture. ẹyin tẹ́mi ń rí bẹ́ẹ̀ tí mo fi sọ yẹn because for now ẹ rí i pé màmá yẹn sọ̀rọ̀ kan wọ́n nígbà táwọn jáde làwọn tó mọ̀ wípé the whole world wọ́n wà pẹ̀lú àwọn ti rò pé bóyá àwọn èèyàn ti gbàgbé àwọn ni and then reason tí mo fi sọ wípé kí wọ́n jáde lásìkò yìí ẹ rí i wípé pẹ̀lú báwọn èèyàn ṣe ń sọ ìfẹ́ wọn fi hàn sí wọn kì í ṣe pé bóyá wọn ẹlòmíràn ti sọ pé àwọn these people what did the hero what did the celebrity things like that so some people gan fẹ́ meet pẹ̀lú wọn á dẹ̀ rí i pé ìfẹ́ láti lè jẹ́ kí wọ́n ní a kind of a connection ṣé mo wọ́n ti wà detached pẹ̀lú àwọn èèyàn tẹ́lẹ̀ for a while so tí wọ́n bá jẹ́ tó ń ra àwọn èèyàn tí wọ́n tún fara kínra pẹ̀lú wọn wọ́n á máa kíní yẹn á máa kúrò lórí wọn díẹ̀díẹ̀ wọ́n á tún máa rí that love that affection relationship pẹ̀lú human beings bóyá àwọn àti ẹ̀wọ̀n bóyá àwọn ẹran náà. Ọlọ́run ṣàánú wa. Paul Akode, let me have your thought as we go. Well, on this matter, a way of giving them a new beginning. Yes, to life. I just believe we need to find a way of, like he said, they need to take them out. They need therapy, full-scale therapy. And like you made mention of stigmatization, if I were to be in the position to make the order, the last order, I would command that they take them out of this environment outrightly. Probably one of these foreign countries, just to rehabilitate them back into a saner society. Let them see how humans feel again. Because I can tell you for a fact that the trauma they passed through in that, for those 56 days, is something that will live with them forever. Trekking in the forest, day and night, hours of walking. Èyí tó dùn mí jù níbi tí màmá yẹn ti ṣàlàyé pé àwọn ọmọdé of course ọmọdé àsokùn ọmọdé àṣẹṣẹ ọmọdé you tie their mouth and you beat them. That's very it's a very sad thing to imagine. Èèyàn gan ò fẹ́ rò ó ọmọ tèèyàn gan téèyàn bá nà ń gbà míì gan ó ní bó ṣe ń ṣèyàn tí ò bá dákẹ́ nígbà téèyàn rò pé ó yẹ kó dákẹ́ because at that point you start thinking ṣé mo ti ṣọmọ yìí léṣe because if you are supposed to keep quiet not to talk of ọmọdé àwọn tó so mọ́lẹ̀ on chains for that number of days. We want to commend your state governor for the work that they are doing. We're hopeful that the appropriate things will be done, especially with therapy. Lakpa bi and shaban mental health, but I hope that the right things will be done. Mo de fe be àwọn olóṣèlú wa náà not to politicize this matter. Election timbo kini idere ó ti fẹ́ máa jọ political undertone. Gómìnà sọ kíní kan látàbújá wọ́n sọ kíní kan ẹ̀bùn lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gifts are good, but you know what? Ọlọ́run á fún wa lọ́gbọ́n àti mọ̀tà fún ma ṣe. Ẹ ṣeun gan tá a pè yín tẹ wá. Ẹ ṣeun tẹ pè wá. Thank you so much, Paul Akoni. Thank you so much. That's our show. That's the Table of Men for this week. We want to thank you so much. Ẹ ṣeun gan. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú gẹ́gẹ́ bí bàbá nínú ilé orí ọ̀fẹ́ àti agbára ta nílò láti lè fi ṣe ojúṣe wa bí Ọlọ́run ṣe kọ̀wé àníkùnà nídìí iṣẹ́ wa lágbára Ọlọ́run. We'll be back next week. God bless you.